Òwe lẹ̀sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ̀sìn òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wá. Ẹ kú dédé wòyí gbogbo ẹ̀yin èèyàn wa. Lórí ètò wa òwe àti ìtumọ̀ náà la wà yìí. Òwe wa tòní, òun náà dá lórí ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ń dàgbà, inú Ádámọ̀ ń bàjẹ́. Ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ń dàgbà, inú Ádámọ̀ ń bàjẹ́. Yorùbá wa sọ yìí pé adibaba tán inú ń bí wọn. Ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ dàbí ọ̀pẹ tó ṣẹ̀ṣẹ̀ ń dàgbà bọ̀. Ádámọ̀ lẹni tó jẹ́ wípé ìmọ̀ ló máa ń dáká. Nígbà tó bá wá rí i pé ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ti ń dàgbà, ó túmọ̀ sí pé ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ yóò tó di ọ̀pẹ ńlá tí kò ní lè dá ìmọ̀ rẹ̀ mọ́. Inú wa bẹ̀rẹ̀ sí ní máa bàjẹ́. Bẹ́ẹ̀ náà ni lọ́pọ̀lọpọ̀ ìgbà ẹni tá a fẹ́ kó juni lọ tó bá juni lọ, inú a máa bí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ń dàgbà, inú Ádámọ̀ ń bàjẹ́. Òwe lẹ̀sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ̀sìn òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wá.